ndebe pe oni afa mu idi wa ma hizna'u ejabere wasi min hir wa hirim adugo fu olo alhamdulillah kile se wodo dupe so so yi lo ka ola ya o to jogu ari ki fun pa re oga o lo tara madua ni o tara madua ko lo mo pe yin ti ere je ni ko lo wu o se ko bo so mo re ni saku saku o ti si ame na wa jere wa ba hazina o mi ni hi o wa hiri mi ka ko lo ma ti nda mu ni bo wo ti ra yi sadu odun kan ka lu ko ti fo ka pe kini nda dua e to ba ni bi oku aru be lo ni baba re ko odun kan a lo lo mo so ti re ti ki ya ba nku dan ni e so mo la la ta te yo ku mo si ra yin mo ti o wo ra yin te bi di were olo ni ti o wo ra yin wa amen e si amen jere wa ma hozina ko le je so mo e ni dile ejo amen baba yin olon ke laye ko le tara yin wo na amen o mo te ba nde baba won ru mo gba igbe lati ki amo ma hozina o iru yin ki ma ja baba yin ti jare yin ori yin to kọ́nà bí òfin kọ́ bọ̀ ọ́ lẹ̀ ẹ ti dèèyàn nú ayé ẹ bọ́ jẹ́ wọn kọ́ ẹ sí ayé o àti sí bàbá wọn ò dá ẹ bẹ́yìn bá ti wọn sínú ọ̀rẹ́ yín bẹ́ẹ̀ ti balẹ̀ wọn jẹ́ wọn balẹ̀ yín jẹ́ ẹ̀yin lẹ́gbẹ̀ mi kí wọ́n bá yín sọ̀rọ̀ wá sí bẹ̀rẹ̀ náà nà. wà á rìnnà òpin nìyí wà hírí mi yẹn. àti yóò bá nábì ọ̀wá ni. wà á zá òfin alhamdulillah lawa laji po ko lo wijere fa o ki ba kulli shay anna nu fihi atai allah oba ti mo be lo gbere ti o le ku nti e e si kasara ke ni allah allah e ba so ro ni sofo fa o ki ba kulli shay anna nu fihi oba ti o ni tun gba ro wa ko tun pa danu allah kapo lọ́wọ́ owó náà yẹn fi kú ni bàbá yín lè ra kú tẹ́bá níbi tí jogún ẹ̀rín tó tírélà jọ sí mélòó ní òfin kú tí ó fi padà lẹ́yìn àwọn ọ̀rẹ́ àrẹ́bí ò tí ì délé ẹ̀rọ ọmọ tí ẹ fowó tọ́ ojú wọn gún régé wọn ò máa wọ hàn hàn bí ajá báńkì. fàókì bẹ́ẹ̀ kú iṣẹ́ iná nà fi hìn. yẹ wọlé àgbọ̀jú ẹ máa gbẹ dáadáa. iná ìjàmọ̀ ìrìn. ẹ ṣe àmì dáadáa. tàfí ìfì àṣàtà tí. àwọn èèyàn nàbì muhammad. sallallahu alayhi wa sallam. àrẹ́bí ni kò tó bá wù ọjọ́ ẹ̀kọ́ tó sinmi ọmọ tó gún ẹ̀rín ó lọ dà á lẹ̀ ńjọ́ kan náà ni. àlá ẹ̀lẹ́ ẹ̀gẹ̀ bàbá yìí dà á lẹ̀ jogún ẹ̀rín jàre ayé bàbá yìí jàre ayé ó bó sì dìmọ́ dá òsì mọ́lẹ̀. wọ́n fi bá pè ha ẹ̀ńdàlmọ́mọ́ àti iṣẹ́ ọ̀tún. ndéjọ́ bá yín lọ bó ṣe tẹ́wọ́ nù. wọ́n fi bá pè ha wọ́n fi ẹ̀wù mi. ẹ̀ńdàlmọ́mọ́ èmi jogún ẹ̀ ní títẹ́ bàbá wọn mi tí ìrìnà àṣọ tán yẹn tí ò ní kúrè pé. aláfẹ́ èèyàn gbogbo ọ̀rà. ọ̀rọ̀ ni kọ̀dé kọ̀rọ̀jì tó bí láṣẹ ẹ̀. bàbá yẹn tó gbé jáfí ọ̀dọ́ jọ kú tí ìsìn pásítọ̀ kan yẹn ò lówó mọ́ kó ní ru àrùn amánú ayé. ó ń lo ọ̀rọ̀ ọ̀dọ́ kú ni. wọ́n fi bá ti hà. kí kó ṣe pé yín wọn èmi náà níra ìran bàbá mi ní jẹ́ lèmọ́mù àti yorùbá mi lè ṣe mí ni. ndayi màmá ti iṣẹ́ ọ̀tún. èmi àṣẹ́kùbà àwọn ẹni ọlọ́run àfọ́ ọmọ àfọ́ à wòlíì jíkà wòlíì. àlàáfẹ́ òru ni kọ́dí kọ́rọ́jì tó bí láṣẹ́ yìí. ẹni bá yorùbá mi lè ní sọ́fọ̀. àlàáfẹ́
Allah. Olori bu ni ma fi ore pa ma ni ma boju kere ore elomi. O fi pasti ha. Bedenu. Inda ali mama ti sharata. Ala fauruni. Bedenu ni. Qad kharajtu bila shay'in. Ala fauruni. Qad kharajtu bila shay'in. Emariri wa gugo fi basiqha indal mama. Mukiba ba wa lafa. Insha Allah akbar. Sharata. Ala fauruni. Nibati mo so fun Olofa. Mo so program e fun Olofa. Baba ni mo lo nda re. Kan loju si palace o mo lo. Oni kelo mi o sa du aroni. Mo lo jeri ni borago meji lara ma pari. Ala fauruni. Baba lo so fun mi pe go mike fa lo mi lo da lo le jogun e ni. E si kabiyesi Olofa. Qad kharajtu bila shay'in. Baba si nigba lo nigba ki se sorry fun gogo aye o ya mi laju ki se Olofa lo gogo e lati o ba ti wo ga e roga yo se si yo gbo mo re si awon re alebi ti lo le ni ala fa runi e awon re alebi ti lo le ni rajitu bila shay'in o ki mo mo le ba logo won ti sadura kin to de mo ki won emi na mo lo won sadura tori won fe se alaji abuba lokun mo ba lokun won se bawo tin ba lo won si adura won ni si wa fi baqiha indal mamati o ki baba nira isharatun baba wa nira ala fauruni baba gba nira qad kharajtu won ka ti baba nira bila shay'in o ko to dela wa ni ninu ala fa uruni ani ta mo ki le du ni kharaju bila shay'in awal salihin wakil al muslimin wa uqiba wa sid hamza kulli shay'in wa sid al nar nahnu fi ni kaduna ina mukhafa kafi ila afaba ajiro bo lo wi ka anna salla ka allam namna ashiro bi wudi asalatu ala nabiyyi al karim sallallahu alaihi wasallam eyo ma joku ere iya la salatu ni na bi aye se to iran mi lo gan lo ni aye eja bere wa si laare se ti marun yẹna mẹlo gan lo ni aye esi yogun anabi dada sallallahu alaihi wasallam esi yogun ore dun mi die wa ma hiya illa jifatun mustahilatun wakil al muslimin alayha kilabu ammun najtizabuha ba en tajita ni boha kuntasima li aliha bolori ba en tajita ni boha na azatika kila boha inama dunia aje farabale nte wa gbogan ni mo se se nso yi okuru baba e ka ni po wa si ti le omi titi bo lo wi wa ma hiya illa kifatun mustahilatun e ma jogun ere alayha kilabun e ku orire amurun najtizabuha baba yin to bi ndale ko ba duje alayha kilabun amurun najtizabuha todi asiko ta lo mura juma en tajita ni buha kunta si iman li aliha imamu soro mo ba leke o se so ba soro nje wa en tajita si buha na azatika kila buha moki doctor lawal moki moki ba
ìran lọ wà kú ò lọ wíjẹ rẹ. Báyà ilá kí fàtọ́ ọmọ ta ilà tó. Gbogbo ọba Yorùbá Ghana, àwọn èèyàn ńlá rẹ̀ náà ń bọ̀. Àléyà kìlá bọ̀. Ní Ghana àti ẹ̀yìn ti fi wákàtí méje. Ti Ghana dé rẹ̀. Àléyà kìlá bọ̀. Ọmọ onáyí ti zà bù ha. Wà ẹ́ tagita ní bùhá kó ta sí máa lè àlìhà. Àwọn náà kájú ẹ máa bọ́ọ̀lù lọ́kọ̀ọ̀kan ẹ pàdé mi lónìí. Wà ẹ́ tagita sí bùhá ọ̀sà ti kà kílá bùhá. Mo ò lórí ọmọ rẹ̀. Wà ẹ́ tagita ní bùhá ọ̀sà ti kà kílá bùhá. Máa kẹ́wù lọ ń ti ẹ̀. Wà mẹ́yà ilá yí fàtọ́ ọmọ ta ilà tọ́. Má ilẹ̀ ò dagun, ó dagun, mo ní tí fi wù lónìí. Àléyà kìlá bọ̀. Máa kẹ́wù sọ. Ọmọ onáyí ti zà bù ha. Owó ní ẹ̀dá wóró, láwọn tá a kẹ́wù tó yẹjú. Ìyún tagita ní bù ha. Ẹ mẹ́m lọ́rùn. Wà ẹ tàjì tàbí bùhá. Ọ̀rọ̀ wa ni. Àzà ti kà kílá bùhá. Bẹ́ẹ̀ ni. Wà ẹ tàjì tàbí bùhá. Ẹ mẹ́m ni yẹn. Àzà ti kà kílá bùhá. Yà dàrú yà mí. Ọ̀rọ̀ wa ni yẹn. Wàlí gámi wàlí àná. Mo lọ wíjẹ rẹ. Sàrí ọ̀rọ̀ tẹ́kọ̀ bí akọ̀rí bọ̀ záwá. Bàbá yín bẹ́ẹ̀ náà tọ́lọ̀ dọ̀kun ayé fún. Yà á dìn, á dìn. Rọ̀sẹ́kọ̀ ńlá òmáàlánu wà ìlmà. Àmì ní owó wá tún ní ìmọ̀ yóò ní pò pòfẹ́sọ̀ yóò wà lówó. Ẹlòmí ìmọ̀ lásánlẹ́ ní kò lè ní owó. Dókítà sẹ́gbọ́. Tọ́lọ́ mi bẹ yóò ní mọ̀ bí ìyẹ̀pẹ̀ àmọ́ sì kí ó jẹ́ níyà. Wọ́n máa ránṣẹ́ bí ẹrú. Ayé ò sí lọ́wọ́ ẹ̀. Ayé ò sí lọ́wọ́ ẹ̀. Ṣé wo ni orí kejì? Wà á bìn. Rọ̀sẹ́kà ń lọ wà ìlmẹ̀n. Wà lámìyà rùzúkì ùmọ̀ ẹ̀là. Allá. Ẹ̀fẹ̀ ẹjẹ̀ máa rí ẹ̀mẹ̀. Ní ẹgbẹ́ yìí, ọmọ náà kú etí ọwọ́ agbádá lónìí. Lóòrè tá a rán ti bàbá yé. Ká wá ń bẹ ìyàwó ẹni náà. Ìmọ̀ ni wọ́n ní kò ní sówó. A gbọ́dọ̀ pé mo yí sí èèyàn. Ẹ̀yin tẹ́ ń bẹ lójú àgbò yìí. Ẹ má wo àǹfààní àti ìbá lọ́wọ́ bí wèrè. Ó ti ní tó ju owó lọ. Torí ọpọ ọlọ́wọ́ rẹ̀ ń ju owó lọ. Allah. Ọlọ́run fún ọ̀ka nímọ̀ àmọ́ kò sówó. Ẹ̀yin tó náà ń bá kẹ́tẹ́ ẹ lówó ẹmí sí ẹ là. Ẹ sì ń bá nẹ́bí dáadáa. Àáfàá tí ń gun ọ̀kadà tí fi ṣiṣẹ́ nígboro. Ẹ pé jòkó pé àmbásádọ̀ ìsìláàmù ni ọ mẹ́tọ́jú ti à mọ́tò ní má sí ọ̀kadà mọ́. Kẹ́yẹ jẹ ìmáàmù káwá rí jẹ̀mọ́ àtọ́lọ́wọ́ máa fún ní 5,000. Káwá ní èèyàn mẹ́wàá nínú jẹ̀mọ́ 50,000 kò ní tọrọ jẹ̀mọ́. Ẹ ń wà àwọn àfáà níran wọ́n á kúra ní wọ́n á dà lẹ́lù. Àwọn ṣe rádaràda àwọn kọ́ ni wọn ò wúlò. Ẹ̀yin lówó tẹ mọ̀ wọ́n nílẹ̀ lánàá báríkà. Ẹ wá ló sì fáti àké ẹni tó sì ọ̀kadà lọ tó tutù àyà tí mo kó tó dàsùbà. Ọpọlọ rẹ ò sẹ́jú ẹ̀mẹ̀. Ọlá pẹ́ ní sí àná ọpọlọ wá sẹ́jù ní jẹgbẹ́ wa lọ. Ìmọ̀mọ́ àfọ̀ ṣe pé tìkú yín wá sí oṣì okún ní ìgbà tí wọ́n sẹ́jù ìṣe.
wo gbo bi ti tara to yi kini yoronu oka kini je ohun mi kini wo ohun mi kini ku ohun mi so oporo mi lati se bi teyan ta ba ti si ere ladugo yen fun loje yo kam yo regulate ni se ni agidi were to ni o se mo ta fun je na kan lojo ma si ere asese ko ta lo wo se e wo awon afa ni ran iyan ha qurani ko ri nkan samu ko ri nkan sari e wa ni se pe lasu ba yo kan ra yo ma ke awa dis yogo ogo mi ko mo de ona pa ye re gan ogo ni yo si fa sari le to ni do ta na bi so ogo na le so se mo le wi keta o wa abdu razaqahu allah malan wa lam yarzuqhu ilman abeni tolo fun lowo ti o fun ni mi ma e tele mi ni aroje won tele mi lo jagbo e ma ke ma be ko ni owo ko ma ni mi ma wa lo be ni mo so re bo si na lo wa ni bi ki sa fa oladi po sa fa ko je oladi po ko si afa o wa ko masala si se be ko ni ni pe emi lowo awa ka afa bo si le hak awa majinu nur lo wa bi eno ko isa fa ja razaki lo ko majinu da haki lo wa bi eno ko isa fa sugo won so de bi awa fa won ko ta fa oni awa ko afa si be eye lo wo te da masala si ko e ku se olon ke ni ko geyin ni ana lana mo lo si masala si ke ni ni edibo e ti ma tele mi lora te mu eri masalasi yen okunrin to ko owo na sadeu o ni olohun to ba yo minu wahala ke ti mo wa mo ko masalasi fun o si ko pelu 300 million eni mo lo si lana le jibo aje isa le ni to ko nje isa wo ko wa nbe laarin o wa ko masalasi won tun pe sekeseke koja waju re o moju bi oga e ko du simi baba no baba ni owo ta ni mo e je fo ora karama baba yi fo ora karama togun erin fo ora karama togun erin o fo ora karama baba yi wa ni kini kan ta ba ile ni e yo ma te joko yi e ti win ni aye jaba ni kini baba yi ko ma na bi mara wo wale odiwo o wale odiwo ile odiwo lodo iya ri iya to bi si aku wa si tinu sari be se po yi e lo fere ara yin okugbatu nasa e lo gbatara yin e mo problem e ko ka address ye tori a lowo jura yin lo baba yin lo lowo akole yin opapo e jura yin lo e wo eyin wo e to ba da fun e wo eyin wo e mo ma to to da fun lona e koju si mi awon ogun kan be teyin kan ti julo bi an pe beti moto an pe tia e ko fun an to ti o lowo ninu yin a jo pe dede o fe do losi ni eyo kuno n to ba julo lo julo ko fe ni ti o netu o elomi to n ta si fila baba ro lo ma da o ma de ki asamu ori re wule buru o ti du yin lo po lo wi jere aya taliba duniya dani Miami, Honorable Justice Akabi, Oba Mustafa Akabi, Oma Baba Mino. Ala ilomu siwaha, Mokibubo. Inna ala wafalaha. Baba to bi anu bi, Baba wafala mi toko. Ala ilomu siwaha, Bole wa ina kubule wa. Inna ala wafalaha. Awa ati Baba to bi anu bi, Baba wafala mi toko. Kamo kanyo aino ya Omo wako tafsiri lofa ni ya Nihetaka ya Oji jake, mara obu jake Puri aisha teo Asalato la nabi ni karimi Aloro kandula wa itihad Bolo uki Kakao kanyo aino Ato wa mami oji wa jima Ta Aka wambe Olo itefuno wako sinifuni ima
yóò máa gbé ayé gbúdúkú. Àkàbí. Àlá ìlú bó sì wá. Nàlá wà fà àlá. My lord, àlá ìlú bó sì wá. My lord, ẹnà rẹ̀ ẹnà rẹ̀. Nàlá wà fà àlá. Ó ti bẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ bábá yẹn sí ẹmọ tó bá di kúkú ọdún márùn ún ló fún ọ. Bẹ́ẹ̀wọ̀n. Tó bá pàtẹ́ wọn lọ́dún mẹ́wàá nù. Ọlọ́run ti aṣàgbákọ́ ẹ̀ nípa ilá ilá. Tí a ká tí a bọ̀ ká. Ẹ ní sí òfò. Wà ẹ̀ẹ́nì kọ́ máa wá síra. Sọ́ọ̀rì, òwe gbòkègbòkè adájọ́ ayé nù. Ló kúnlẹ̀. Wọ́n tún ọ níta ayé tán. Wọ́n tún wá tún ọ ní tẹ̀sí. Allah. Pẹ̀lú ògùn ọlọ́wájú rẹ̀ bàbá ara yín. Ami. Àwọn ọ̀rẹ́ àmẹ́bí ò sí ní ìbáraẹ̀. Gàbí sẹ́yìn báyìí ní ìsìn. Wọ́n tún wá ní ìmọ̀ 50,000 ní pé mo tiẹ̀ kíkí wọ́n ti ju 1,000,000 lọ lọ́rọ̀ tèmi. Bí ìbá sojú aago tó bá yẹ dákẹ́ ní gbogbo orí, ojú yóò ṣe ń wò mọ́. Àyà yóò mọ̀ sọ kìí. Ǹjẹ́ tẹ́tí káwọn èjì lọ́ra sí báàsì? Mo máa wí ẹ̀rọ mi yóò fẹ́ yá. Ní ẹ wá ń pe nọ́mbà mi, èyí dé èèyàn lọ. Ọ̀nà ìlú ọmọ mi ní ibi tó parí sí náà lò. Àyà tó níbà dùnìyà dání àti jáàrídá. Jọ̀mọ́ ẹ̀ ní náà wọn ò dá mi lóhùn. Mo ti wí kẹrin, ẹni tí ò lówó tí ò ní mímọ̀. Àwọn ń lalùkù ayé. Àwọn òkú ayé nù wọ́n mọ̀ pín ránṣẹ́ tí wọ́n èkú ni. Ẹkún orú wọn. Ayé ti takùn án àwọn òkú ayé nù. Wọ́n àṣì kan nù. Wọ́n àṣì kejì. Kábíyèsí. Ẹmẹ̀. Kí ni ń di ayé? Ayé tẹ̀wọ́n ń bẹ̀ yìí. Bìrìfànà ìmàrúfà. Àlá. Màrúfà tó ń bìrìfànà. Ayé tí ó tán ni o. Àwọn ọmọ ìjọkú ẹ̀ ní ní náà ẹ̀ dámínú bàbá yín lọ kú ẹ̀yìn ó wá kù bẹ́ẹ̀ sì pé ó kọ ẹ̀gà ju bàbá yín lọ. Bàbá yín gbéga ẹ̀jẹ̀ tó ní ẹ̀nà ẹ̀ dámínú èèyàn kan iṣẹ́ tẹ́gbẹ̀rín èèyàn lè ṣe àbẹ́ẹ̀kọ́ bẹ́ẹ̀ sì wá pọ̀ tó ẹ̀rọnú bẹ́ẹ̀ sì ṣètò jẹ lọ. Bàbá yín ti dá sẹ́lẹ̀ fún ẹjọ́ pọ̀ wọn. Ẹjọ́ ẹ̀ka ẹ̀. Ayé yìí yóò tán ni. Àmọ́ báyọ̀ bá ṣe nǹkan mẹ́rin òun ni ó tán láyé ọkọ rẹ̀ òré tán. Ìjọba ò dá mi lóhùn mọ́ ni. Ẹ dá dáadáa. Ẹ̀yin ìta nílá ni sẹ́ ẹ̀ṣẹ́ mẹ́rin ẹ̀rin. Ẹ dáhùn. Àkọ́kọ́ bẹ sí láti ra yìí kẹ́yìn oorun mọ̀lẹ́bí pọ̀. Gbogbo ẹ̀dá tí bá máa ro ẹbí pọ̀ yóò kú ọkọ rẹ̀ ò ní kú. Torí pa ti ń kọ́ lọ́mọ rẹ bí wọ́n mi àǹtí tó kùnú bọ̀dá ló jẹ́ àmà bọ̀dá wa tó lọ yìí ọ̀rọ̀ra yín pọ̀ ọwọ́ kú àyèrè òyìnlẹ̀ ọlọ́run ní kẹ ọ̀nà ọ̀wúlò nù mọ̀lẹ́bí ládàradà rẹ pọ̀ àyẹ̀fí wa dunú pọ̀ kú iléyà dé wọn fìlì ẹ ramadan rẹ dẹ́kun sẹ́ńtọ́ fún ní nǹkan àwẹ̀ ọwọ́ lọ ọ̀nà ọ̀run wa ń tara bí olórí burúkú. Lábẹ̀rẹ̀ ọtí bìlítì ọkọ rẹ mọ̀lẹ́bí ò tiẹ̀ sunkún rẹ ọ lálùbáríkà ọ wúlò wọn ò dá mi lóhùn mọ́ o. Ẹ̀yin ẹ̀dá àwọn ọ̀wà rẹ dá ń tiẹ̀. Kéèyàn ro mọ̀lẹ́bí pọ̀ wọ́n máa tọ́ máàkì lẹ́nu tí pílẹ̀nù ó bá bàbá ẹ̀ yóò wá owó nọ́mọ ẹ̀ jẹ́ owó nọ́mọ díẹ̀. Jọ̀mọ́ ẹ̀ ní kí lọ́lá kejì. Ẹ dá mi lóhùn dáadáa mọ́lẹ̀. Wọ́n ti ìgbọ́tọ̀ ti ń mìtìtì. Ìran olówó tó bá kúrò láyé títa ní kò bá sunkún ẹ̀ kò lè rí ìyọnu ọ̀nà. Gbogbo tí bàbá yín máa ń fún ní nǹkan àwẹ̀ nísìn ẹ lọ sáàtì fún wọn. Ẹ lọ bèrè iye wọn. Ẹ lọ bèrè iye wọn. Àwọn owó kan bẹ tí èèyàn gbọdọ̀ pín tẹ́. Òkú tó wá ti lówó kọjá 10,000,000
20 million. Eh, talk as a kind, Mamma, come, what happened, Imam? Mamma Banoko. Well, I am very hokini. Abu Dhani was love. Markate. What Abu Dhani? Markate. La yastawi fil hukmi. Eh, eh, that one. Eh, eh, you. Do you know any name? Eh, damn you. Somebody address you. Eh, si banwa si. Baba, eh, si pamikale. Koja ko brebre. Sume amak pu yomita. Baba kambe. Ne, oh, ne 80. Omodo 80. Ogori, ogogumeri, uwandako, uwandako agbo. Uwandako agbo. Eh, tell me. Oko kimolinda? Coconut. Say, tipo ye. Amen. Coconut. Agbo. Omo kekene kan wa ba. Oni baba, leto ori yi. Ota yungu ye, ni jete viku. Baba ni ve jete le. Oh, sorry, to our Lord, kind, and Baba, I'm looking you. It's a mean kind general. So let him put away, or my team for you, Jay. Baba, it is in 10 years, Jay, and I'm not here, and you'll be nearby. Bobo, my love, it's about to your water, there be Safunyaya, or only put on Molokuni. Eh, your kitty? And I think Muhammad, now what to wear any foundation? Ted Dale. Hey, boy, you know Ramadan about it. I'm a Ramadan program. I'm a pink carway. I'm a Toto Amoko. I'm a Toto Amoruka. I'm a skin. I'm a Kurani. I'm a Ramamaka. Baba, it's a beckon. God, the infinity, you'll meet you, Lippe. I'm a Toto Amafa. Kitty, say, you watch about it, Quinta. He say your demo. I want to kill us and you. About it, Queen Lilo, Ted Queen Lilo, Annie, you know, Mary. Ah, Nick Queen, what about Bamber or Dodo? I want to say, can't look over that one. Am I quit out? Am I quit out? Am I quit out? Oh, damn it, no. I'll tell a necopo. I'll tell a fair necopo. Eh, ti ma se baba yin ni se to ku le mo yen to sa si la be. Se go. Baba e mo ni sa ka ododun, eyin ti ma la nisin. Sa ka ododun. Se ri ile to ba ti koja 20, 30, 40. Olorun ke baba yin po. E ma pin tan, ko to ko tan la ja la mi olori bu omo ni se be. Bo ku fi la kan a pin tan, awon agba ku omo ni se be. Bẹ́ẹ̀ bá jẹ́ tán tí ò rántí ẹni tó jẹ́ kú ọmọ rẹ náà jẹjẹ náà tá. Wọn ò dá mi lóò mọ́ o. Ṣé bẹ́ẹ̀ ni? Ó balance àbí balance. Bẹ́ẹ̀ bá sì fẹ́ ṣe mítìmì, àwọn àáfàá tí ó mì sí ìdíyẹn mọ́ pé àáfàá ti pọ̀ láyé lónìí. Àmì ìlérikẹ́yẹ ju ẹyin kódà ẹ máa pín sáré rẹ mọ́ ẹ máa ṣe sórí ibú o. Se mo le wikeji won da mi lo ma ka yo lo ma nabi po o ko re ipare elekeji ani kini al infaqu fi sabilillah ke ma no si bi tolo o ko lo ni pare e won lu table for man 32 central mosque wa kan ni to na je de ti lu pa kese won mo start si la be to kan nítorí ẹ̀ wá kọ́ lẹ́yẹ mi yẹn ni ẹ wá ní pàdùn táwọn fi kan lé ọkọ̀ ogun central mosque ó kọ́tà ní òtà lónìí à ń pàdùn rẹ̀ dọ́là o tó wọ́n ní bàbá yín ni wọ́n kan mọ́ṣáláṣí ilé balógun ìmọ̀mù ní sọ̀rọ̀ yìí o ló rẹ̀ olókùn tó wọ́n lò tó wà bí olóṣe kí ni olóṣe àti tẹ́ àbí kí wọ́n lẹ tó fẹ́ ní ìsìnlẹ̀ wọ́n náà ní ìdìbò òwò fún mọ́ṣáláṣí ilé balógun sealed approved. Ẹ sọ̀rọ̀ pọ̀ lẹ́ẹ̀kan náà ẹ gbé abẹ́ ẹgbẹ́ ẹ̀jẹ̀ ti gbé báyìí. Mọ́ṣáláṣí ìbẹ̀rẹ̀ náà ń lu wa fún ọ̀fọ̀.
fahana de se kede anwaka se ari pe ikunyo almatu yakshifu astarako ikunyo tuna sirikani ku o ti baba yin o so dale ni ku tuna siri e o tun wa ni kila need bo ta so ni o te ma nawo si bi tolorun me ni pe ni ka fun wa ala alfukara kama nawo lori awon talika baba ramadan ade ayaru wa si nja ki saya nta je lo ti pari ti a an ta fun je ni rice wa lo 25000 kama ade be ba ra bag me wa mm 250 bag 20 half a million ga ri to wa do je talika ni ba kan ko be ru ka wa de lo ni si 500 omo to ba mu ti yo je ko lagbari ni si ni aro fun ni pe yo ba ti mi je ki ni je I want more ori re be da ru ni ni aro se pele ni e wo ramadan de ni na e da mi lo ma je ke mo ka re o e lo bag isemo ori bag abi ka isemo e lo kojo ramadan ni di onje asinu ajesari kana olori awon tarika lara te se baba ti tuka ni se lo resi owo lara ara yin e mo bi 10 million won ni ha ikokan won ni lowo won so lori ibu e lo ti won dogo won ni lari ko ja ba o ilo wa ni 10 million e lo si se mo bi ta wonu wa fatima kan se lara ya ba won ni se mo ati rice ati wa kilo ẹka péjù ní àwẹ̀ mo ní ráìsì àtẹ̀wà ló dájú ṣe mú ọ̀ọ́sì ọbẹ̀ sí wàhálà ni ráìsì ọ̀ni fún atakurukú sílé lórí tọ́ọ̀sì lásìpọ̀ ọgbẹ́sọ̀ owó àti iyọ̀ ó ti lọ ẹ̀wà bọ́bá tí wọ́n bá ti fọ́ búrẹ́dì ni tẹ̀wẹ̀ 100 naira ni ọmọ mọ́mí di sàárì ni. láyé sàwé fi ẹ̀họ́ kí mi àbúdá ni wá sí lọ. Nígbà tí bàbá lọ bọ́lọ̀ lọ ń tó lọ, kòrónà ò jálẹ̀ tí àdúrà lẹ̀, wọ́n pín oúnjẹ rẹ̀gẹ̀dẹ̀. Ẹ máa pín lọ bẹ́ẹ̀, ebi ń pa jàmọ́ ẹ̀ jà bẹ́ẹ̀ jẹun. Ẹ jẹ́ ẹ ọ̀rọ̀ mi ní tí mo sọ sí ẹ. Lórí mọ́ṣáláṣí ilé ìbálòògùn ọkọ̀ sẹ̀wọ́n kan ní ẹ wà wá. Nínú àṣì àbí gbogbo àbá tó wà bí ní egbò kan wọn kalẹ̀ ká tó kú omi. Ẹ tó sẹ̀wọ́n délé wọn. Ayé ti kúrò ní àlùmájìrí kọ́ ọmọ kí ó máa tọ ọrọ̀ jẹ, ó ti bú kéwú. Ṣé ìtìgbà tí ń lọ́dún nìyí? Mọ̀rìkànlé. Ṣé mo lè wí kẹta? Ẹ dá mi lóun dáadáa. Tẹ́yẹ̀ bá ní tó kọ rẹ̀ ò ní pa rẹ̀. Jẹ̀mú ẹ̀ ní kí tó ni. Ìṣá ọ̀sálà kí ẹ máa ṣètò àlàáfíà. Ẹ dákun kí wọ́n mọ̀ ọmọ àlàáfíà jẹ̀mọ́ ara ni ayé kọjá ká máa dá wàhálà lẹ̀. Ìjà ṣètò àlàáfíà nǹkan ló lọ bàjẹ́ lọ́dọ́jọ́ kú. Orí ẹ̀kan lọ̀tẹ́ tí máa dé orí ẹ̀kan ló yẹ kó ti pin ọ̀tẹ́ tí ò bá ti pin irun wọn parí kàn ní. Ẹ̀yin ọmọ jogún ẹ̀rẹ́ ẹ̀dá mi lò ẹ ṣètò àlàáfíà lára yín. Alẹ́rẹ́ ni tí ló ń bí ẹ mọ́ta dárùn ẹ pè mọ́ ara ni kí ra fi ṣe ọ́ kí pọ́lẹ́mù ẹ kó dà má bínú àdáṣọ láti jọ ẹ kálukú náà bá ti ẹ ká àti wá dáṣọ ọba ẹ èmi lọ fẹ́. Ẹ àdírẹ́sì ẹ ẹ pé lẹ́gbẹ́ yẹn ń gbóbi ajá ayé ọ̀rọ̀ lọ́rùn nù. Ẹlẹ́ẹ̀kẹrin tá a sùpọ̀ máìkì ilẹ̀ tábì lọ́ máa kírun. Àṣàlátú alánàbí yìí kàrí ẹ sì béèrè ẹ ṣé ẹ ti béèrè bàbá ìmáàmù ẹ béèrè torí mo ní ayé òbí fana ìmọ̀ àrùfà ẹ̀ẹ́bẹ̀ẹ́kọ́ni ni ayé tó ti pé yóò tàǹtọ̀ kan náà ni àbí fìtínẹ́sì ló kọ́nà rẹ ọ̀gá ọlọ́pàá ó jáde ẹ̀ńjẹ̀ níbi ìjà àrùn láfíà wọ́n sì dá dúró kó tó wọlé ó jí sínú ọ̀gá sà ó sì sì súnra pé ayọ̀ ọ́ lóye ẹlòmíì sì bọ́ ọbẹ̀ ayé òsúnlá rẹ̀
ọkọ̀ tí ń fọ tẹ̀lé fọ́fọ́ nígbà tí ń lọ wọ́n wá ní padà lẹ́yìn rẹ̀ nígbà tí ń bọ̀. Ẹ̀ráyé lóde. Àṣẹlájú ọlọ́nàbí ni kàrí mi. Sọlọ́láhùn àríyìn ọ̀sánlá. Ẹlẹ́ẹ̀kẹrin táàfin ní parẹ́ àlàáfù ánìzàláàtì kẹ́ máa mójúkú ogbe àṣìṣe àwọn èèyàn. Gbogbo ẹ̀dá tí ìbá mójúkú ogbe àṣìṣe ìrònú ayé ní ọ̀pá. Àǹtí Sẹ̀mí ní foríjì. Bọ̀dá Sẹ̀mí mo ti kọ́lẹ̀. Àbúrò mi Sẹ̀mí ní gbà. Ayé òdòdúrú kẹ́ ìbárun. Ọ̀ sì pèpè kó tó kú. Lọ́jọ́ máa wúwo ọ̀fẹ́lẹ́ ọ̀dìtọ́ sẹ́nu ọ̀rọ̀ ojú kókókó. Mo ti mo tọrọ tọ́lọ̀ fún ojú bàbá lébà lọ́gbọ̀n ní kiri kí n máa gbá yẹ happiness. Níbi tí ọ̀yẹ́ bá ti dún lèmi fẹ́ wà ní ọgbà ẹ̀ kọ́ mi lóṣòro. Kasáwàdà ká túraká. Ìbá tí fún àbùdá bá ti yín gíláṣẹ ọkọ̀ sókè. Gbogbo àwọn àbámẹ́ mi máa tó bàbá ní ọba. Mo ti túláwà nínú lèmọ́mù ti kú ò. Ẹ jájọ máa ṣe kíní fúnra wa. Jẹjẹ pẹnápù lájàṣẹ kò lè mọ̀ra fún abẹ. Bá a sì dẹ́kun ọ̀pọ̀ ọ̀gbọ́n wà pàdé wa rẹ̀. Bó lọ lóúnjẹ rẹ̀. Ìyá dáàrú yàrá wọ́n ní kọ̀dá. Ìyá tẹ̀bí mi ní náà. Ẹ̀yà lèmọ́mù sì dáhùn. Gbogbo ọmọ yín ni ó yẹ. Ami. Ẹ̀gbin láyé o. Ẹ̀mẹ̀. Ọ̀rẹ́ kábíyèsí ọlọ́fà. Tọ́ ọ̀bá tí rí ẹ̀gbin láàárọ̀ múra kalẹ̀ bí òde kó tó dalẹ̀. Ayé ò perfect. Yóò máa lọ yóò máa bọ̀ ni o. Èyí ò rẹ́gbin yóò rí dùnú yóò rí bà ló jẹ́ mbẹ́. Ọ̀dà àròyìn fáná yìí. Dókítà ó wà máa fáadà. Ọ̀dà àròyìn gbìyànjú. Òwò lawal mi lawal bolo wi falo nita bi ala fiya la mo ara mi lawal la am ya ko mi ni ali wa qor ya le gbon tu omo le ku agba aya ma ye ami le ko la yuhudi wa o onori ya ke onori ali doctor Èwọ́n lé yìí. Ìdáhùn aṣáájú ọ̀fà. Wọ́n bá náà ṣàwáwò. Wọ́n láàáyà. Ọ̀fà Central Mosque. Sábà ẹ̀ mú yẹn jú rẹ̀. Ẹ máa kó lóko wa pípẹ́ ní yẹn tó wọ́n. Èkó sẹ́ni pé wàá rẹ̀ ń bá ìwọ́n lé yìí. Owó tẹ́dà ìlónìí. Àmì rẹ̀ máa bọ̀. Àṣàlájú ọlọ́nà bí ìrìn kàrí ìhò. Àwọn àna bàbá ẹ máa jáde bọ̀. Ẹ̀yin tí wọ́n fẹ́ ọmọ bàbá ẹ máa jáde bọ̀. Kábíyèsí wọn láti Ghana 50,000. Bàbá lọ́jà. Bàbá lọ́jà Ghana 20,000. Bẹ́ẹ̀ni. Amen. Bàbá lọ́jà. Lábẹ̀ ọba tó lọ kábíyèsí náà olóyè tó tẹ̀lé kábíyèsí owó tiẹ̀ nìyẹn. Olórí wọn. Ẹsẹ̀ ẹ̀ nípa rẹ̀. Bàbá lọ́jà ní náwó láti Ghana. Èyí ló yè tẹwa láti Ghana ti padà yan náà ti rọrọ ẹ̀ ní ṣòfò. Àmì. Ọ̀nà ẹ̀wù MF 50,000 naira. Àṣàlájú ọlọ́nà bí yìí nìkan yìí. Sọlọ́láhùn àríyìn ọ̀sánlá. Mo tún rí lẹ́ẹ̀kan sí ẹ̀yìn àná bàbádà. Táà fẹ́ ọmọ nílé jogún ẹ̀rín ẹ̀jáde. Táà fẹ́ ọmọ nílé jogún ẹ̀rín ẹ̀jáde. Ẹ̀ tí wọ́n jẹ́ àná bàbá lọ́kùnrin. Lọ́kùnrin. Àwọn ọmọ bẹ̀yẹ, wọ́n ti gbọ́ tí wì. Àwọn àná bàbá. Àwọn àná bàbá. Gbogbo ọ ní ọlọ́kọ ẹ máa jáde bọ̀. Gbogbo ọ ní ọlọ́kọ ẹ máa jáde bọ̀. Àṣàlájú ọlọ́nà bí yìí nìkàrí. Sọlọ́lá àríyìn wá sọ̀dá. Kọ́lọ̀ forí ti bàbá ẹ máa dìde bọ̀ ní ìsìn. Dìde bọ̀. Àsìkò jímọ̀ tó bọ̀. Àsìkò jímọ̀ tó bọ̀. Ẹ máa dìde bọ̀ ní ìsìnísìn. Ìdáko máa dìde bọ̀. Olóbìnrin ilé jámọ̀ owó ẹ̀sìn kọ́kọ́rọ́ sì ló wá jíṣẹ́ yín. Àwọn ọ̀rẹ́ mi nù. Ọ̀rẹ́ mi ti ń wá ká gẹ̀ẹ́nì.
ẹ̀yin agbada yìí wọ́n bá nìyẹn. 50,000 naira. Ń bọ̀. Ọlá dípọ̀ dundun 50 lówó yín. Oya. Giwa. Àwọn àna bàbá dà. Àwọn àna bàbá dà. Ẹ̀yin náà wà ń bẹ̀. Ẹ̀yin náà bẹ̀ ń bẹ̀. Ẹ̀yin àna wọn náà nì. Bẹ́ẹ̀ ní parẹ́. Bẹ́ẹ̀ ní parẹ́. Tatúni. Ẹ̀yin náà wà ń bẹ̀. Ilé àlẹ́ àgbà náà fẹ́ máa ń bí. O parí 20,000 naira. Anaba ti di a. Asalaatu ala nabi kere. Olóbìnrin dundun. Giwa. Asalaatu bẹ sọ lọ. Sọlọ́lá aléyí wá sọ́dá. Mo fẹ́ kọ́ lọ fori jì bàbá bá dìde bọ̀. Bá dìde bọ̀. Ìṣẹ́jú kan láṣẹ yín o. Ìṣẹ́jú kan láṣẹ yín o. Jéèkì máa bọ̀. Arẹ́gun Jéèkì. Arẹ́gun Jéèkì. Oya, àwọn afáwọn láti. Ẹ̀yà ló fà lùbáríkà sí. Owó àkòrí. Dr. Taufik. Ike. Ẹ̀ ní sọ̀fọ̀. Ibu owó bẹ́lò. Ọ̀gá ìyàwó wa. Asalaatu. Olúwa ní sọlá. Ẹ̀sìn ilé gbogbo. Asalaatu alánàbí yìí káwé lẹ́tọ́ náà lájà fún. Principal mi lọ́bẹ̀ Gama School. Bàbá Aró Sáyé. Hẹ́ẹ̀ Òsínì. Hẹ́ẹ̀ Èdè Ghana. Hẹ́ẹ̀ Òsínì. Agbègbè Yemí náà wà. Dr. Egoke ní US. Ìyàwó wọn. Ọmọ Adédèjì, owó tí wọ́n náà ní. Ẹ̀sùn Lọ́lájú wa Yemí. Lọ́jú máa gánà mọ̀ nígbà wí mọ́. Tata máa ní gánà mọ́ bá yóò bá rí. Ó sì máa rẹ̀. Àná mi ní ẹni mo ní. Bọ́dé ní ìyá. Nínú orí mi wà. Kádàrú ẹ̀mí wọn. Ká sì sọ bẹ́ni tí ń bẹ láyé lónìí pé wọ́n náà lọ́jọ́ ẹ̀kún lọ́nà. Gbogbo wa náà lánìgbà ká kú ń bẹ̀. Akí bàbá wa kábíyèsí. Akí Alhaji wa MM. Gbogbo ẹ̀yin ọlọ́lá onípò ẹ̀dàkùn ìgbójú dín òní jímọ̀ ọjọ́ sì ti lọ. Láàrin ìṣẹ́jú méjì ní ọ̀dà bàbá ìmáàmà gbà fún gbogbo ilẹ̀ ọ̀pá àbábí díẹ̀. Àwọn bẹ̀rẹ̀ láàyè mí rẹ̀ ṣe ìtọ́ni ọ̀rọ̀ jíìnì. Ẹ dákun ẹ̀yin ìyáwó ẹjẹ́ àṣẹ sùúrù torí ọlọ́run. Bisimilayi rahmani rahim. Ṣé òkú ní bá a farabalẹ̀ ẹ̀ sì bí ọlọ́run tóbi dáadáa? Paliya ń sórí ni ìsánú mi máa kọ̀líkà. Báwo ló wòye sí bọ́lá ti dá wa àti bí ó ti dá wa? Kọ̀líkà mi máa ìdá fi. Látara wàhálà lọ́nà ti dá kó wá. Yàkàrú ju mi ń dá ilé sóògbé wa tara ibè. Àwọn méjèèjì tí wọ́n bí wa wọ́n ṣe wàhálà wọn tó. Ìrànà owó alára jì í lakọ́ bẹ̀rù kí dùkẹ́ dá. Bọ́lá ń ṣe ń wò wá pa nǹkan ara wa ni. Fàmà ilé lè ka bírí iná àmú ilé wọn. Sọ̀dọ́kà ńlá ọlọ́run ẹ̀lẹ́sìn. Ìyàwó ẹ̀ sì bí ọlọ́run tóbi. Àyíwá ní ìsánú máa la. Àlùkò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Sírí aláàdùn ní àṣùwò lánàá. Ẹ má jà tẹ gírígì. Látẹ̀kùn màdírú rajá là. Bálítẹ̀kùn àkàmọ́ mọ̀ sí la. Fàhámi Hájí Mọ́hámà wa ni. Àkàbí jogún ẹ̀rín bàbá rẹ̀. Ẹ sáámi jàmá. Pájì Alílì Fèrèdá Ọ̀sàmá sí wa. Jogún ẹ̀rín Aláwù Mọ́hámi. Ṣèkẹ́ṣẹ́gẹ́ Fájì Mọ́hámàd. Àkàbí jogún ẹ̀rín ìrìnà rẹ̀. Báwa fi wọ́n sí gbogbo àlejò náà. Ọmọ Àyíṣà Aláwù Mọ́hámi. Ilé ayé ó kún fún àdánwò. Béèyàn rí ṣe àdánwò lọ́jẹ́. Béèyàn ò tún rí ó tún jẹ́ àdánwò. Fàyè sí lọ́hùn-ún kò lè dọ́rùn sinmi. Lọ́jọ́ tí bàbá fẹ́ fi wà lẹ́. Bí ọdún kan sẹ́yìn tí bàbá dákẹ́.
lọ́dọ́lá ọjọ́ alámi sí i jogún ẹ̀rín bàbá wa ṣèyànrí gbòógì ni bàbá tí wọ́n bá ń bẹ̀ láyé lọ́jọ́ sòro látàrí àwọn ọmọ àmọ́ tí ikú bá ti mú wọn kúrò kò sẹ́nìkan tí ó dàbí bàbá ọmọ aláwo yẹ ẹyà mú aláwo yóò kiri mú aláwo yẹ ẹbú afẹ́hùn fi àṣà ní ìṣúwárí nàṣìkò kẹjọ ogun ẹ̀rín wọn máa wà ní bàbá wa tàbí ìyá rẹbí ọba náà fèrè dáhùn sí dáná tó sàlámù gbogbo mi mímí nílùú ọ̀pá àtàǹbẹ́ ní ìdókó àtẹ̀yìn ìtọ́lọ́ òfin lóye ẹjẹ́ àjọ wòye sáyé ayé. wàlí yà wọn ṣíra àn tàwálí jùnà wà màwùlánà fàní ìmọ̀ ìbọ̀wùlà wàní ìmọ̀ nàṣíì subhanahu wa ta'ala rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin wa alhamdulillahi rabbil alamin.